Ẹ ké hallelujah. Ẹ̀yin ènìyàn Ọlọ́run káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé, mo kí wa ní orúkọ Jésù Kristi Olùgbàlà. Yóò dára fún wa. Ẹ kú òwúrọ̀ níbi gbogbo tí ẹ ti ń wò wá káàkiri. Ẹ ṣé púpọ̀ tí ẹ ń gbọ́ wa tí ẹ sì ń wò wá. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi Olùgbàlà wípé ilé ológo tí a jọ ń lépa kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ṣáájú ohun gbogbo, jẹ́ ká sáré ṣí Bíbélì wa sínú ìwé ìrètí Lúùkù orí ìkẹtàlá ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹrin. Ìwé ìrètí Lúùkù orí ìkẹtàlá ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹrin. Àwọn kan sì wà ní àkókò náà tí ó sọ ti àwọn ará Gálílì fún ẹ̀jẹ̀ ẹni tí Páílátù darapọ̀ mọ́ ẹbọ wọn. Jésù sì dáhùn, ó wí fún wọn pé, ẹ̀yin ṣe bí àwọn ará Gálílì wọ̀nyí ṣe ẹlẹ́ṣẹ̀ ju gbogbo àwọn ará Gálílì lọ. Nítorí tí wọ́n jẹ́ irú ìyà báwọn ni. Ẹsẹ̀ ìkẹta, mo wí fún yín bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe pé ẹ̀yin ronúpìwàdà, gbogbo yín ni yóò ṣe bí bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ẹsẹ̀ kẹrin, tàbí àwọn 18 àti ilé ìṣọ́ ní Sílóámù wó lù tí ó sì pa wọ́n. Ẹ̀yin ṣe bí wọ́n ṣe ẹlẹ́ṣẹ̀ ju gbogbo àwọn ènìyàn tí ń bẹ ní Jerúsálẹ́mù lọ. Hallelujah. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi, mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé gbogbo àwọn tó pàdánù ẹ̀mí wọn sínú àkọlù, àrélu, gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà àti lórílẹ̀-èdè àgbáńlá ayé, ó mọ́ jù wọ́n lọ. Kódà ó pé jù wọ́n lọ. Kódà ìwà mímọ́ rẹ̀ ó lè má tó tó wọn. Àánú ló kò rí gbà. Mo sì wà láyé dòní àtòrí ọ̀fẹ́ Ọlọ́run. Tó bá wá rí bẹ́ẹ̀, kí wá ló ń fi fún Olúwa padà? Ìjọ ti fi ayé rẹ fún? Ìjọ ti yọ̀ǹda ọkàn rẹ fún? Ìjọ ti sọ̀rẹ́ dá ayé rẹ fún? Gbogbo àwọn tó kú ní gbogbo ìgbà tán kú yẹn, wọn náà mọ̀ pé wọ́n kú lọ́jọ́ yẹn o. Mo rọ̀ ọ́ àyànfẹ́, gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún, kó ẹ̀ṣẹ̀ sílẹ̀, kó sì rìn ní ọ̀nà rẹ̀. Lórúkọ Jésù Kristi yóò dára fún ẹ. Jẹ́ ká gbàdúrà fún orílẹ̀-èdè wa. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọlọ́run alààyè, a dúpẹ́ fún iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ o. A dúpẹ́ fún ìtò ń ṣe lọ́wọ́, a dúpẹ́ fún ìtò tó ṣe gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ dáríjì wá. Olúwa Ọlọ́run amógun afúnilẹ̀ Nàìjíríà lọ́wọ́ àti àgbáyé. Olúwa dìde, Olúwa jà fún wa. Ìwọ nìkan la mọ̀, ìwọ nìkan la gbẹ́kẹ̀wálé. Jésù dìde, jà fún wa. Torí pa sinmi lé ọ, torí pa wá sọ́dọ̀ rẹ. À ń ṣépè fún orílẹ̀-èdè Nàìjíríà àti lóde àgbáńlá ayé ní gbogbo tí wàhálà àti ìdààmú rúkèrúdò ìpànìyàn ti ń ṣẹlẹ̀ àti ogun. Ọlọ́run dìde nítorí àánú rẹ̀. Olúwa dìde kó gbà wá. Àtikọ̀pọ̀ rẹ̀ sọ pé ó sọ fún Mósè pé ó ṣàánú fún àwọn tó ń ṣàánú fún, ó sì forí ọ̀fẹ́ fún àwọn tó rí forí ọ̀fẹ́ hàn fún. Olúwa dìde fún orílẹ̀-èdè Nàìjíríà àti fún àgbáyé. Jésù ṣàánú fún wa. Gbogbo àwọn tó sì pàdánù ará sínú gbogbo ìpànìyàn yìí, Olúwa tú wọn nínú. Gbogbo àwọn tó ń wá àwọn ènìyàn gbogbo, Olúwa ṣe wọ́n ní àwárí. Olúwa Ọlọ́run àwọn ọmọ gbogbo àwọn ènìyàn gbogbo tí ó sì mọ̀ gba ayé wọn. Gbogbo alápapọ̀ lórúkọ Jésù Kristi jà jẹ́ tiẹ̀. Mo tún gbàdúrà lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ̀yin ni àmín. Tẹ̀síwájú láti wà nínú.